莫自拔了啊耶Alakala. Orúkọ mi ni Wòlíì Ṣẹ́gun Adéwùmí láti House of Prayer Ministry for Nation. Mo fẹ́ báyìí sọ̀rọ̀ lórí àlákàlà. Oríṣi àlá mẹ́ta ló wà. Àlá lásán, wọ́n pè natural dream. Bóyá tí èèyàn fẹ́ jẹun, wọ́n tún yẹ lọ́wọ́. Ó dẹ̀ sùn, ó dùn sí lọ. Ó lè máa lára kóun jẹun, ìyẹn ò ní mí ni. Àlá nǹkan ìjọ nǹkan tó wà lọ́kàn ẹ̀ ló kàn jáde. So àlá tí a fi ìran ó pọ̀ nù Bible ọlọ́run àfihàn hàn nǹkan tó ń bọ̀ lókèrè ọ̀pọ̀lọpọ̀ wá wà tó yẹ pé nǹkan tó máa ṣẹlẹ̀ ọjọ́ kejì àti máa ní àìdíà lójú àlá wa so àlá ìjìnlẹ̀ lérè àlá ìran àlá àtàkọ́ yẹn tí wọ́n bá ń la ojú àmàṣe pépépépépépé bákan náà ni àlá demonic ti àárín yìí ni ó jẹ́ pé èèyàn ò ní ṣe pépépépé so ti demonic yẹn tí wọ́n pè ní demonic dream ó ní àlákàlá àlá táwọn àjẹ́ máa ń dá sí ọ̀rọ̀ ayé èèyàn bó ṣe ni pé inú orun wa ni àjẹ́ ti máa ń gbé wa lọ wọ́n á lọ manipulate life wa nígbà tí èèyàn ra báàgì láìsí kan tó wá fi kínní wọ́n fi ń pín láìsí tó fi pẹ́ so kò tún balance mọ́ bó ṣe máa ń ṣe nìyẹn nígbà tí èèyàn sùn àwọn ọ̀tá rẹ̀ wá wọ́n fún àpò sí ayé rẹ̀ so bẹ́ẹ̀ náà ni lójú àlá gbogbo tó wá fún ìpò sí ayé lẹ́ni olúwa lé jáde ògbà yóò ní borí ẹ bó àlákàlà ṣe máa ń bẹ̀rẹ̀ ni èèyàn á kọ́ ni pé àwọn eégún léwu tàbí pé àwọn ọlọ́pàá ẹ̀mí àwọn arm robber léwu ṣùgbọ́n ló wáyé pọ́n lọ fẹjọ́ èèyàn sùn ní àjọ àwọn àjẹ́ ni ọlọ́pàá ni wàá rí tó máa fẹ́ múlò ẹ̀ ní ojú àlá gbogbo tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí wàá bọ́ lọ́wọ́ ayé àlákàlà máa kọ̀ síwájú nígbà tó bá ti a máa ní pé a ò lè gòkè lójú àlá tàbí pé a ò lè sọ̀kalẹ̀ lójú àlá àwọn kan tí ò dá bẹ́ẹ̀ sí ṣẹlẹ̀ síyàn so tí wọ́n bá ti lámọ̀ àlámọ̀ yìí ẹni tó bá da fún tán ni pé àwọ̀ ẹ̀dá òun máa ń gbógun ti o wọn gbógun ti ìgbà àwọ̀ bá da o so orí àlákàlà mo báyìí sọ yìí so gbogbo àti bá ṣe lè tán a bá di pé a bẹ̀rẹ̀ sí jẹun lójú àlá a bẹ̀rẹ̀ sí jẹun tó bá ti ń jẹun lójú àlá yìí tàbí ta ní ìbálòpọ̀ lójú àlá ó tán nìyẹn o wọ́n bẹ̀rẹ̀ sí manipulate life wa nìyẹn oúnjẹ yíyẹn yẹn nígbà tán ba òun náà pè ní defilement of the of life wọ́n defile irú ẹ̀ nìyẹn àti ìbálòpọ̀ wọ́n lè yìnbọn fún èèyàn lójú àlá kò mí kó máa kú nǹkan tó pín kan fún pé wọ́n ti fúrúgbìn tí ò dá sí ara ẹ̀ so gbogbo àwọn àlákàlà wọ̀nyí òun ni mo fẹ́ kí a mú kúrò so téèyàn bá rí ẹja epo pupa lójú àlá ìpọ́njú ni tàbí pé ó rí ata lójú àlá ìpọ́njú ni ṣùgbọ́n àwọn tí ò tiẹ̀ lè bímọ tí wọ́n máa ń rí ẹ̀gẹ̀ lójú àlá so ẹsẹ̀kẹsẹ̀ ẹ̀jẹ̀ á dẹ̀ pa wọ́n àmọ́ a ní ìwé àlá tó yẹ pé o lè rí oríṣiríṣi kan pa bẹ́ẹ̀ òjò bá ń pààyàn àdínkù gbogbo ọ̀nà gbogbo tí a fi máa ń tí wọ́n fi gbógun tìyàn lójú àlá tán bá rìnyàn mọ́lẹ̀ tó sùn tán rìnyàn mọ́lẹ̀ olóburú jù láyé ẹni tán rìnyàn mọ́lẹ̀ yẹn wọ́n ti bá gbogbo ọ̀nà ẹ̀jẹ̀ nìyẹn ìwọ tó bá ní àwọn àlákàlà wọn ti ṣá kó gàdúrà kó múra sí àdúrà a ó dẹ̀ tu ẹ sílẹ̀ mo fẹ́ gbàdúrà fún ẹ báyìí ní orúkọ jésù ọlọ́run àwọn ọlọ́run àwọn olúwa àwọn ilé bí ìfù àwọn èèyàn gbèrò asán wọ́n ń fi àlákàlà àwọn èèyàn wọ̀nyí wọ́n bẹ̀rẹ̀ sí manipulate type wọn lójú àlá olúwa gbà ẹ́ olúwa tu ẹ sílẹ̀ bí sọ fún anibìkan ó ní a lè gba ìkógun lọ́wọ́ adágbára bí tàbí ó dẹ̀rọ̀wẹ́ tó tọ́ fún olúwa yóò tiẹ̀ gbà á torí àwọn ta wọ́n fi ara wọn bọ́ wọn wọ́n sì mú ẹ̀jẹ̀ àwọn náà gbogbo bí ọdún báyìí ni mo tú gbogbo tó ń gbọ́ mi sílẹ̀ pátápátá lọ́wọ́ àlákàlà lógun ogun ayé ogun èṣù ogun wàhálà ìdààmú àìnílọsíwájú ìdúró sójú kan olúwa tu ẹ sílẹ̀ bí ó kọ jésù kristo olúwa wa àmín.